Ní ìlú Àìyé̀wò tí ń bẹ ní apá ìwọ̀-oòrùn ilẹ̀ wa, àwọn àgùnbánirọ̀ kan wá sìnrú ilẹ̀ baba wọn fún ọdún kan. Nínú àwọn àgùnbánirọ̀ yìí ni Dékúnlé àti Paul jẹ́. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ arẹwà ọkùnrin, àmọ́ ẹwà Dékúnlé yọ ju ti Paul lọ. Tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ̀ a máa dáni lọ́rùn, ó dúdú bíi kóróṣin, èdè Gẹ̀ẹ́sì ẹnu rẹ̀ sì ń lọ geere ju ti òyìnbó elédè gan lọ. Lẹ́yìn òṣùpá méjì tí wọ́n ti dé ìlú Àìyé̀wò, òkìkí Dékúnlé ti kan gbogbo omidan ìlú náà àti agbègbè rẹ̀ pé àgùnbánirọ̀ ọlọ́pọlọ pípé àti arẹwà ọkùnrin kan ti wà nílùú. Ẹ̀kọ́ Gẹ̀ẹ́sì ló sì ń kọ́ ní ilé-ìwé girama tí ń bẹ nínú ìlú náà. Ojoojúmọ́ ni a máa kó ẹ̀bùn lọlé, àwọn mìíràn àti ẹ̀ tún máa kó wá sínú ilé rẹ̀. Òun náà a sì máa bá wọn ṣeré, a máa bá wọn dọ̀wẹ̀kẹ̀, gbogbo ènìyàn ló sì fẹ́ràn rẹ̀. Nítorí kò lẹ́wà nìkan, ó tún jẹ́ oníwà tútù bí àdàbà. A máa ṣe ẹ̀kọ́ òpin ọ̀sẹ̀ fún àwọn ọmọdé ìlú náà lọ́fẹ̀ẹ́, àgàgà àwọn tí ò láǹfààní àti lọ ilé-ìwé nínú wọn. Ọ̀kan nínú àwọn ọmọ tó máa ń kọ́ lópin ọ̀sẹ̀ ni Lálónpé jẹ́. Lálónpé jẹ́ ọmọ kan ṣoṣo tí Elédùà fi ta Àdùkẹ́ àti Àjàgbé lọ́rẹ. Ọmọ ọdún 13 ni, àmọ́ torí pé ó jẹ́ ẹni tó lẹ́ran lára, àwọn èèyàn á máa rò pé ọmọ 20 ọdún ni. Àmọ́ àtìgbà tí Dékúnlé ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ òpin ọ̀sẹ̀ ni Lálónpé náà ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ láti jẹ àǹfààní ọ̀fẹ́ yìí. Dékúnlé fẹ́ràn Lálónpé lọ́pọ̀lọpọ̀ nítorí pé Lálónpé jẹ́ ọ̀mọ̀wé tí orí rẹ̀ sì pé ju àwọn yòókù tí wọ́n lọ ilé-ìwé lọ. Fún ìdí èyí, Dékúnlé pinnu láti máa kọ́ Lálónpé lójoojúmọ́ ní ọwọ́ ìrọ̀lẹ́. Ó sọ èrò ọkàn rẹ̀ fún Àdùkẹ́ àti Àjàgbé. Inú àwọn onítọ̀hún sì dùn, ṣebí wọn ò kúkú lówó àti rán ọmọ náà lọ sí ilé-ìwé. Lẹ́yìn òṣùpá méje, ìyàtọ̀ ti dé bá Lálónpé lọ́pọ̀lọpọ̀. Òun náà sì ti ń múra àti ṣe ìdánwò ìjọba àpapọ̀ fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọlọ́dọọdún tí máa ń wáyé ní ìlú Àìyé̀wò. Lálónpé ṣe ìdánwò, ó sì yege. Inú àwọn òbí rẹ̀ dùn, wọ́n sì ń gbóríyìn fún Dékúnlé. Ìròyìn yìí ta bá ọba ìlú náà létí, ló bá pe Dékúnlé sáàfin láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba Gbádégẹṣin fún Dékúnlé ní oríṣiríṣi ẹ̀bùn, owó, aṣọ, ìlẹ̀kẹ̀, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látìgbà náà lọ, Dékúnlé di òòṣà tí gbogbo ènìyàn sì ń bọ nínú ìlú náà. Inú àwọn àgùnbánirọ̀ ẹgbẹ́ rẹ̀ náà sì dùn sí Dékúnlé, wọ́n sì ń bá kẹ́yẹ gbogbo ohun tí ọba Gbádégẹṣin fún un. Nígbà tí ó kù ọjọ́ méjì tí Lálónpé bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ìdánwò tí ó ṣe yege, Dékúnlé pè wọlé pé òun ní àwọn ìwé àti ìmọ̀ràn tí òun fẹ́ fún un. Ṣebí ilé ìwé tí Lálónpé wọlé sí Òkè Ọya ló wà. Àmọ́ ẹsẹ̀ méjèèjì tí Lálónpé fi rìn wọlé kọ́ ló fi rìn jáde.